89.3 FM, your preferred wholesome radio. The time is 12 noon from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. Hello, good afternoon. Here's the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Tobi, Owoaje. First, the headlines. Federal government clears 39.6 billion naira pension arrears for retirees. INEC extends voter registration, launches online self-service portal. Border between Democratic Republic of Congo, Rwanda reopens amid Ebola outbreak. United States celebrates 250th anniversary with fireworks and military flyovers. Iran begins public mourning for slain Ayatollah. And in the exciting world of sports, Colombia overcome Ghana to reach World Cup last 16. Those are the headlines. Now the news in detail. The federal government has completed the payment of over 39.6 billion naira in outstanding pension debt owed to thousands of retired public servants under the defined benefit scheme. Information about the payment was disclosed yesterday by the Federal Ministry of Finance after the Executive Secretary of the Pension Transitional Agreement Directorate, Mrs. Tolulokpe Odunaya, met with the Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Taiwo Oyedele, to provide an update on the exercise. During the briefing, Mrs. Odunaya explained that the funds released covered different categories of pension arrears that had accumulated over the years. She revealed that the largest share of payments, accounting to 25.05 billion naira, was used to clear 35 months of unpaid pensions owed to 9,675 retired employees for the former Nigeria Telecoms Limited and its mobile subsidiary. Receiving the briefing, Mr. Oyedele described the successful payment exercise as the evidence of government's determination to honor commitment to pensioners while maintaining responsible management of public finances. The Independent National Electoral Commission, INEC, has extended the ongoing nationwide continuous voter registration CVR exercise by an additional 2 weeks. The electoral body also unveiled an online self-service registration option for eligible first-time voters. The Commission announced the development in a press statement issued yesterday and signed by the National Commissioner and Chairman of the Information and Voter Education Committee, Mohammed Kudu Aruna. According to INEC, the decision followed a review of the exercise and feedback received from its state officers, political parties, civil society organizations, and other stakeholders. The nationwide CVR exercise, which commenced on August 18, 2025, was initially scheduled to end on July 10, 2026. However, the Commission has extended the exercise till Friday, July 24, 2026,
to enable more eligible Nigerians to register ahead of the future elections. The border between the Democratic Republic of Congo and Rwanda reopened last Thursday after being closed since May over the ongoing Ebola outbreak, bringing much-needed relief to residents of Goma, the capital of Eastern Congo. The reopening was announced in a press release by the Rwanda-backed M23 rebels who seized Goma early last year. According to reports, the outbreak has caused more than 1,400 confirmed cases and more than 400 deaths. Recall that the city's airport was shut down since the takeover, leaving Goma largely dependent on economically on cross-border traffic between two countries. United States President Donald Trump plans to travel to Washington, D.C.'s National Mall today for a spectacular rally celebrating America's 250th anniversary. The event, organized by a White House-backed public-private partnership, will feature flyovers by hundreds of aircraft and a firework display that organizers hope will be the biggest ever. Formerly known as the Salute to America's 250 celebration and fireworks, the event is slated to begin at 1900 local time. Other events that were scheduled for today have been cancelled due to forecast high temperatures. Iran has begun several days of public mourning and funeral processions for its late supreme leader Ayatollah Ali Khamenei, more than 4 months after he was killed in the strikes launched by the United States and Israel. The late Ayatollah's body is currently lying in state at Tehran's Grand Mosala ahead of the burial in his hometown in Mashhad next Thursday. Iran authorities said 12 to 20 million people are expected to attend the ceremonies. The funeral comes as Iran and US observe a fragile ceasefire after signing a preliminary deal to halt their conflict, in which Khamenei was killed in an air strike. Two Romanian nationals have been jailed for stabbing a journalist in Wimbledon on behalf of the Iranian regime in an attempt to silence him. According to reports released yesterday, their target, Pouria Zerati, works for the Persian language channel Iran International. The convict Nandito Badia and George Stana attacked Pouria Zerati in March 2024 while he was walking to his car near his home, close to the All England Lawn Tennis Club. At the Old Bailey in London, Stana was sentenced to 12 years in prison and Badia to 8 after being convicted last month for wounding with intent to cause grievous bodily harm. And if you're just tuned in, this is still Wells Radio 89.3 FM World News. In the exciting world of sports, Colombia saw off toothless Ghana 1-0 yesterday to become the final team to qualify for the World Last 16. The South Americans dominated the game at Arrowhead Stadium and had 8 shots on target but ended up with just John Arias' early goal for the show for their superiority. However, they now look to meet with Switzerland in Vancouver next Tuesday and a chance to reach the quarterfinals.
And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. The federal government completed the payment of over 39.6 billion naira in outstanding pension debt owed to thousands of retired public servants under the Defined Benefit Scheme. The Independent National Electoral Commission extended the ongoing nationwide continuous voter registration exercise by an additional 2 weeks. The border between the Democratic Republic of Congo and Rwanda reopened late Thursday after being closed since May over the ongoing Ebola outbreak, bringing much-needed relief to residents of Goma, the capital of Eastern Congo. United States President Donald Trump plans to travel to Washington, D.C.'s National Mall today for a spectacular rally celebrating America's 250th anniversary. Iran began several days of public mourning and funeral processions for its late supreme leader, Ayatollah Ali Khamenei, more than 4 months after he was killed in strikes launched by the United States and Israel. And in the world of sports, Colombia saw toothless Ghana 1-0 yesterday to become the final team to qualify for the World Cup last 16. The bulletin was compiled and edited by Adegoke. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live at our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000. That is 091 6893 2000 for any eyewitness account. I am Tobi, Owoaje. Thank you for listening and God bless you. ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí. West Radio 89.3 FM kànga àgbẹ̀màgbẹ̀. Ẹ káàsán o, àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé ṣe ti gbọ̀yìn láti ìkànnì kànga àgbọ̀nmàgbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adegoke ni oníròyìn yín. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti yanjú àjẹsílẹ̀ gbèsè owó òfẹ̀yìntì lé ètò tó bílíọ̀nù 39 náírà ó gbé 6 pọ̀n sẹ́yìn fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí ìyún INEC wọ́n fi kún àkókò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò tó ń ti ìfilọ́lẹ̀ ojú òpó ìforúkọsílẹ̀ fúnra ẹni lórí afẹ́fẹ́. Ẹnu ààlà ìloro eléyìí tó wà láàrin Congo Rwanda wọ́n ṣe àtúnṣe rẹ̀ láàrin ọ̀rọ̀ ìbújáde àrùn Ebola. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń ṣayẹyẹ àjọ̀dún 210 pẹ̀lú àfihàn iná ayẹyẹ lójú ọ̀run tó ń ti ìfòlókè ọkọ̀ òfurufú àwọn ọmọ ológun. Iran ti bẹ̀rẹ̀ ìdárò ìlú fún Ayatollah tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá ní àgbáyé, Colombia borí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ghana láti dé ìgbẹ̀yìn ìpele igun 19 tó jẹ́ ti ife ẹ̀yẹ àgbáyé. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti yanjú sísan àwọn gbèsè àjẹsílẹ̀ owó òfẹ̀yìntì tó ju bílíọ̀nù 39 náírà lọ, èyí tí wọ́n jẹ ogunlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lábẹ́ ètò kan tó pè ní DBS.
àlàyé ọ̀rọ̀ nípa owó tí wọ́n san ọ̀hún ló jáde lánàá òde yìí látọ̀dọ̀ iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ gbogbo tó rọ̀ mọ́ ìṣúná lẹ́yìn tí akọ̀wé aláṣẹ àjọ elétò owó òfẹ̀yìntì PTAD ìyàn ìyáàfin Tolúlọpẹ́ Odùnáyà tó pàdé mínísítà ìṣúná tó ń ti alákòóso ọrọ̀ ajé ẹni tí í ṣe ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé lórí bí nǹkan ti ń lọ pẹ̀lú ìgbésẹ̀ ọ̀hún níbẹ̀ ni ìyáàfin Odùnáyà ti ṣàlàyé pé owó eléyìí tí wọ́n gbé kalẹ̀ ó jẹ́ fún oríṣiríṣi ìpele lórí àwọn àjẹsílẹ̀ owó òfẹ̀yìntì eléyìí tó ti pamọ́jọ léra wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ó wá tẹ̀ wájú nú àlàyé rẹ̀ nípa ìpín kan tó pọ̀ jùlọ nínú owó ọ̀hún tó jẹ́ bílíọ̀nù márùndínlọ́gbọ̀n náírà ó gbé márùn pọ̀n sẹ́yìn èyí tí wọ́n ti fi yanjú àjẹsílẹ̀ owó òṣìṣẹ́ fẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí òǹkà wọn ju 9,000 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ lọ láti iléeṣẹ́ tó ń rí sí ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà UNITEL àti iléeṣẹ́ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mìíràn ọ̀gbẹ́ni Oyèdélé wá ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún bíi ohun ẹ̀rí àṣeyọrí nínú ìpinnu ìjọba láti bu ọlá fún ìfarajìn wọn sí ti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó ń ti àmójútó ìṣúná ìlú. Àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí ìyún INEC ó ní wọ́n ti fi kún àkókò ìgbésẹ̀ ìforúkọsílẹ̀ àwọn olùdìbò eléyìí tí ń lọ lọ́wọ́ pẹ̀lú àfikún ọlọ́sẹ̀ méjì. Àjọ elétò ìdìbò ọ̀hún wọn tó ṣiṣọ́ lójú ojú òpó ìforúkọsílẹ̀ fúnra ẹni lórí afẹ́fẹ́ fún àwọn olùdìbò tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ìforúkọsílẹ̀ fún ìgbà àkọ́kọ́ wọ́n wá kéde ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde oníròyìn tó jáde lánàá òde yìí èyí tí kọmíṣánná tó ń ti alága fún ìròyìn àti ìgbìmọ̀ ètò ẹ̀kọ́ àwọn olùdìbò Muhammed Kudu Haruna buwọ́lù gẹ́gẹ́ bí ohun tí àjọ INEC wá fi léde ìpinnu ọ̀hún ló tẹ̀lé àtúngbéyẹ̀wò ìgbésẹ̀ náà látàrí àwọn èsì lè tí wọ́n ń rí gbà látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìlú tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú tó ń ti àwọn èèkàn tọ́rọ̀ kàn ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò ọ̀hún ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 28 nínú oṣù kẹjọ ọdún 2025 tí wọ́n sì ti pìyàmọ́ ètò rẹ̀ pé kó tẹnubodò lọ́jọ́ 10 oṣù keje ọdún 2026 ní báyìí àjọ ọ̀hún ti wá fi kún àkókò náà wọ́n sọ di ọjọ́ ẹtì Jímọ̀ ní ọjọ́ 24 oṣù keje ọdún 2026 láti bá a fààyè gba gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ń dáńtọ́ láti dìbò kí àwọn náà lè ṣe ìforúkọsílẹ̀ wọn ṣáájú ètò ìdìbò tó ń bọ̀. ẹnu ààlà ibodè tó wà láàrin ìlú Congo àti Rwanda ni wọ́n ti ṣe àtúnṣe rẹ̀ padà ní ọjọ́bọ̀ tó kọjá lọ yìí lẹ́yìn tí wọ́n ti gbé tìpa nínú oṣù karùn-ún lórí ìbújáde àrùn Ebola ìgbésẹ̀ àtúnṣe padà náà ó ló mú ìtura tó ń ti dẹ̀rùn bá àwọn ará ìlú Goma ní olú ìlú apá ìlà oòrùn ìlú Congo àtúnṣe ọ̀hún ni wọ́n kéde nínú àtẹ̀jáde oníròyìn tó wáyé látọ̀dọ̀ àwọn ikọ̀ ìṣọ̀tẹ̀ M23 eléyìí tí Rwanda ń ṣàtìlẹ́yìn fún àwọn tó ti wá gba ìlú Goma ní ìbẹ̀rẹ̀ ọdún eléyìí tó kọjá lọ gẹ́gẹ́ bí àkójọpọ̀ ròyìn ti gbé ìbújáde ọ̀hún ó ti ní tó òǹkà àwọn 1,400 níye tó jẹ́ àwọn ènìyàn tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n lu ìgbàdì àrùn ọ̀hún tó fi mọ́ àwọn ènìyàn tó ju 400 níye lọ tí wọ́n ti jáde láyé látàrí ìbújáde àrùn náà tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ rántí pé wọ́n gbé pápákọ̀ òfurufú ìlú ọ̀hún ti pa láti ìgbà tí àwọn ikọ̀ náà ti gbàkóso níbẹ̀ tó sì fi ìlú Goma sílẹ̀ láti wá ọ̀nà ọrọ̀ ajé wọn látàrí ìrìnnà kọjá láti ẹnu ààlà ìlú kan sí òmíràn láàrin orílẹ̀-èdè méjèèjì. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti ṣètò àti rìnrìn àjò lọ sí gbọ̀ngàn National Mall nílùú Washington DC lónìí fún ìwọ́de ayẹyẹ àjọ̀dún ọdún òjìlénígba àti mẹ́wàá eléyìí tí orílẹ̀-èdè Amẹ́ríkà ń ṣayẹyẹ rẹ̀ lónìí ayẹyẹ ọ̀hún ti àwọn ikọ̀ alábàáṣepọ̀ aládàáni àti tìlú èyí tí ilé funfun ń ṣàtìlẹ́yìn fún tí wọ́n ṣètò rẹ̀ òní ó mọ̀ rí síbi ogunlọ́gọ̀ àwọn ọkọ̀ òfurufú bí wọ́n ti máa fò lókè ṣàfihàn ìdárayá tó fi mọ́ àfihàn iná eléyìí tí yóò mọ búgbàmù lójú òfurufú láti bá a ṣe ayẹyẹ náà ètò ayẹyẹ ọ̀hún òní wọ́n pé yóò bẹ̀rẹ̀ ní aago 7 aago wọn tó fi mọ́ àwọn ètò mìíràn
tí wọ́n pìyàmọ́ kalẹ̀ kó wáyé lónìí tó jẹ́ wípé wọ́n padà wọ́gilé nítorí ìwòye ìwọ̀n ìgbóná ní ìlú ọ̀hún. Iran ti bẹ̀rẹ̀ ètò ìdárò tó ń ti ìsìnkú fún olórí wọn tó ti di olóògbé yan Ayatollah Ali Khamenei lẹ́yìn àkókò tó ti ju oṣù mẹ́rin lọ tí ó ti jáde láyé nínú ìkọlù orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israel. Òkùtù ara olóògbé Ayatollah ló ti wà ní Mosala nílùú Tehran ṣáájú ètò ìsìnkú rẹ̀ tí ó wáyé nílùú rẹ̀ ní Mashhad lọ́jọ́bọ̀ tí ń bọ̀. Àwọn aláṣẹ ìlú Iran pé àwọn ń retí àwọn ènìyàn tó tó mílíọ̀nù 12 sí mílíọ̀nù 20 níye níbi ayẹyẹ ìsìnkú ọ̀hún. Ètò ìsìnkú náà ó wáyé bí Iran tó ń ti orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń wòye lórí àdéhùn jogun omi ẹlẹgẹ́ wọn lẹ́yìn tí wọ́n ti buwọ́lu àdéhùn láti dáwọ́ ogun dúró tó jẹ́ pé nínú ìṣẹ̀lẹ̀ ogun náà ó ní Ayatollah ti jáde láyé nínú ìkọlù inú afẹ́fẹ́. Àwọn ará orílẹ̀-èdè Romania méjì tí wọ́n ti fẹ̀wọ̀n jura fún bí wọ́n ti ṣe gún akọ̀ròyìn kan ní Wimbledon lórúkọ Iran nínú ìgbìyànjú àti jẹ́ kí ó panu mọ́. Gẹ́gẹ́ bí àkójọpọ̀ ìròyìn ti fi léde lánàá òde yìí, àfojúsùn wọn ni Pouria Serrati tó jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ ìkànnì èdè Persian. Àwọn arúfin méjèèjì ọ̀hún Nandito Badia àti George Stanner ó ní wọ́n ṣe ìkọlù sí Pouria Serrati nínú oṣù kẹta ọdún 2024 ní àkókò tí onítọ̀hún rìn lọ síbi tí ọkọ rẹ̀ wà nítòsí ilé rẹ̀ tó súnmọ́ gbọ̀ngàn eré ìdárayá bọ́ọ̀lù ẹlẹ́yin tẹ́níìsì ní All England Law Tennis Club nílùú Old Bailey ní London. Wọ́n dájọ́ ẹ̀wọ̀n ọdún 12 fún Stanner tó ń ti ẹnì kejì rẹ̀ Badia tí òun náà fi ẹ̀wọ̀n ọdún 8 jura lẹ́yìn tí wọ́n dájọ́ wọn lórí ìgbìyànjú àti ṣe ìpalára lágbára fún ẹlòmíràn. Nínú ìròyìn eré ìdárayá ní àgbáyé, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Colombia na ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ghana ní àmì ayò 1-0 lánàá òde yìí láti di ikọ̀ ilé tó gbẹ̀yìn láti pèrègede fún ìdíje èyí tó kẹ́yìn ti igun 16 tó jẹ́ ti ife ẹ̀yẹ àgbáyé. Igun gúúsù Amẹ́ríkà wọ́n jẹ gàba lórí ìdíje náà ní gbọ̀ngàn ìṣeré Arrowhead tó ń ti bí wọ́n ṣe rí àǹfààní 8 tí ìgbìyànjú wọn sì ń já sí pàbó kó tó wá dé wípé ìmí àwọn John Arias ló mú wọn fi àgbá wọn hàn. Ní báyìí wọ́n ti wá ń wòye láti lọ pàdé ikọ̀ Switzerland ní Vancouver bó bá di ní ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ láti lè rí àǹfààní dé ìdíje tó súnmọ́ àṣekágbá àti quarter final. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ti yanjú sísan àwọn àjẹsílẹ̀ gbèsè owó ìfẹ̀yìntì tó ju bílíọ̀nù 39 náírà ó lé 6 lọ tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lábẹ́ ètò kan tó pè ní DBS. Àjọ olómìnira tó mójútó ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí yan INEC ó ní wọ́n ti fi kún àkókò ìgbésẹ̀ ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò pẹ̀lú àfikún ọlọ́sẹ̀ 2. Ẹnu ààlà ìloro tó wà láàrin ìlú Congo àti Rwanda ni wọ́n ti ṣe àtúnṣe rẹ̀ padà ní ọjọ́bọ̀ tó lọ yìí lẹ́yìn tí wọ́n ti gbé tìpa nínú oṣù karùn-ún lórí ìbújáde àrùn Ebola tó ń lọ lọ́wọ́. Ìgbésẹ̀ tó ti mú ìdẹ̀rùn tó ń ti ìtura bá àwọn ará ìlú Goma ní olú apá ìlà oòrùn ìlú Congo. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti ṣètò láti rìnrìn àjò lọ sí gbọ̀ngàn National Mall tó wà nílùú Washington DC lónìí láti lọ ṣe ìwọ́de fún ayẹyẹ àjọ̀dún 210 eléyìí tí orílẹ̀-èdè Amẹ́ríkà ń ṣayẹyẹ rẹ̀. Iran ti bẹ̀rẹ̀ ìdárò ìlú tó ń ti ètò ìsìnkú fún olóògbé Ayatollah Khamenei lẹ́yìn ohun tó ti ju bí oṣù 4 lọ tí ó ti gbẹ́mìí nínú ìkọlù orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israel. Nínú ìròyìn eré ìdárayá ní àgbáyé, Colombia na ikọ̀ Ghana ní àmì ayò 1-0 lánàá òde yìí láti di ikọ̀ tó gbẹ̀yìn láti pèrègede fún igun 16 tó jẹ́ ti ife ẹ̀yẹ àgbáyé.
èyí ni òpin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní. Àkójọpọ̀ àtúntò tó ń ti kíkà ìròyìn náà ló wáyé látọwọ́ oyè ọlọ́run Adegoke. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893. Bákan náà ẹ bá wa nífẹ̀ẹ́ kẹ́sì bá wa pín káàkiri lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage, lórí ìtàkùn àgbáyé wa www.wellsradio893.com. fún àwọn ìròyìn eléyìí tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ ká nímọ̀ nípa rẹ̀ ẹ kàn sínú kolo ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. ẹ ṣeun tẹ́ ẹ̀ ń gbọ́ wa o, ọlọ́run yóò bùkún fún yín. Ẹ kú ìkàlẹ̀.